ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà. Iyì ọmọ èèyàn ni. A dífá fún Ọ̀rúnmìlà nígbà tí wọ́n sọ fún Ọ̀rúnmìlà, wọ́n ní Ọ̀rúnmìlà ń pọnmi òkè rú todò. Ọ̀rúnmìlà wá ní bó ni, ẹja fààyè ibẹ̀hùn, ẹja fi ibẹ̀ ná. Ìgbà míì á máa wà tó jẹ́ wípé wàá máa dáwọ́ lé nǹkan kan, wàá sì rí èèyàn ta ọ́ lólobó nígbà míì wípé iṣẹ́ tó ń dáwọ́ lé yìí, ó nílò kó o ṣe àwọn nǹkan kan láwọn ìgbésẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á máa sọ wípé àwọn ò lè ṣe nǹkan ìṣẹ̀ṣe. Ṣé ẹ sì mọ̀ pé ìṣẹ̀ṣe iṣẹ́ ṣíṣe rèé, ó jẹ́ ọ̀nà tó jẹ́ wípé a máa tú èèyàn sílẹ̀, a sì máa de èèyàn, a máa fi yín sínú ìgbèkùn nígbà míì. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n láwọn ò lè ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe ńlé àwọn. Ọ̀rọ̀ tí mò ń sọ rèé, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lè ta ọ́ lólobó wípé nǹkan tó ń dojúkọ lórí iṣẹ́ rẹ, kí ni àwọn nǹkan tẹ̀ ń ṣe nínú agboolé yín? Bóyá ẹlòmíì ilé wọn ń bọ Ògún ni tàbí wọ́n ń bọ eégún. Wọ́n á ní kó lọ bọ́ wò wípé ojú ọ̀nà rẹ wàá sì já sí ojú ọ̀nà. Ṣùgbọ́n ẹlòmíì